fà á tí pásítọ̀ yìí fi ń pín kọ́mú fún àwọn obìnrin tó wá sílé ìjọsìn láì wọ kọ́mú o. Olùṣọ́ àgùntàn Isaac Josiah ti ilé ìjọsìn Reclaimers Ministry nílùú Benin nípínlẹ̀ Edo ní ọ̀pọ̀ ẹnu mà ti ń kùn lórí ẹ̀rọ ayélujára lẹ́yìn tó fún àwọn ọmọ ilé ìjọsìn rẹ̀ tí wọn kò wọ kọ́mú wá sí ilé ìjọsìn ní kọ́mú láti wọ̀. Nínú fọ́nrán tó jáde sójú òpó Facebook lọ́jọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2025 ṣàfihàn bí olùṣọ́ àgùntàn náà ṣe ń pín ìró kọ́mú àti àwọn nǹkan míì fún àwọn ọmọ ìjọ tí wọ́n jẹ́ obìnrin. Ó ṣàpèjúwe bí àwọn obìnrin kan ṣe ń wọ aṣọ láì lo kọ́mú. Bẹ́ẹ̀ ló ní èyí tàbùkù ìlànà Ọlọ́run àti àwùjọ tí a wà. Nínú fọ́nrán ọ̀hún, olùṣọ́ àgùntàn Josiah sọ fún àwọn aṣọ́nà ilé ìjọsìn náà pé kí wọ́n fún àwọn obìnrin kan tó ní bí wọ́n ṣe wọ aṣọ kò dáa tó láwọn ìró àti kọ́mú náà. Ó ní òun gbé ìgbésẹ̀ yìí láti rí i pé ọkàn àwọn olùjọ́sìn papọ̀ lásìkò ìjọsìn. Nígbà tí olùgbàgbọ́ bá sọ fún yín pé aago 12 ló lù, ẹ kò ní yí padà. Tí o bá ní ọkàn tó dára, o kò ní wọ aṣọ tí yóò fa àwọn èèyàn mọ́ra nílé ìjọsìn. Brother Osase, Eric àti Chimere, ẹ wà ní ẹnu ilẹ̀kùn láti òní lọ. Obìnrin kan tí a bá rí i pé kò wọ kọ́mú wá sílé ìjọsìn, ẹ máa fún un ní kọ́mú. Tí a kò bá lè yí ọ padà nílé ìjọsìn yìí, wá ilé ìjọsìn míì lọ o. Wò mí, ọ̀dọ́mọkùnrin ni mí o, mo sì fẹ́ lọ sí ọ̀run. Ẹnìkan pè mí ní ọ̀sẹ̀ tó lọ pé ọkùnrin kan wá sílé ìjọsìn wa tí ọkàn rẹ̀ kò sì papọ̀ látara oríṣiríṣi ọmú eléyìí tó wọ̀ nílé ìjọsìn wa. Àwọn èèyàn wá láti ilé wọn sí ilé ìjọsìn wa láti wá béèrè fún ìrànlọ́wọ́. Àmọ́ ọ̀tọ̀ ni tí wọ́n ń bá wá, ọ̀tọ̀ ni tójú wọn rí o. Tí ẹ bá fún obìnrin kan ní kọ́mú tí kò bá gbà á, ẹ pè kí ẹ béèrè pé èló ni owó ọkọ̀ rẹ̀ lọ sí ilé. Fún díẹ̀ yìí, Brother Eric Osase àti Chimere, ilé ìjọsìn yìí ti fún yín ní àṣẹ o láti òní lọ láti máa dúró sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì yìí kẹ̀sì máa pín kọ́mú. Ìròyìn àgbéyàjọ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ sì kó ojú lọ́nà eré àgbéléwò eléyìí tí ó jáde lónìí ní dédé aago 6 ìrọ̀lẹ́. Ẹ kú kalẹ̀. Ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ. Ọdún mọ́ wá ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Jígí Alára. Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo.